bàbá mudirul markaz ọ̀rọ̀ wọn lọ́dọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Ànábì Shu'aib alayhi salatu wassalam. ìjọ tó lọ ń bẹ̀ ń sẹ́ òun ní ló gbà lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ tí ó tà àfi kó kọ rẹ̀ sí ìjọ náà. Allah. àwọn àgbààgbà tí wọ́n wá wà ń lù ú àwọn àwọn òpè à gbogbo iyì wa náà lọ́mọ yìí ti lò tán. Allah. ṣé bá ti máa wò náà nìyí gbogbo ohun tó yẹ kó jẹ́ àpọ́nlé ọ̀dọ̀ ọmọ yìí ni wọ́n ń gbé lọ. Allah. wọ́n wá panu pọ̀ ń jọ náà wọ́n wá ń pé qalu ya Shu'aibu ma nafqahu kathiran mimma taqul. Allah. wa inna lanaka fina da'ifa. Allah. ولولا هتك لرجمناك وما أنت علينا بعزيز. قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا ولولا رهتك لرجمناك وما أنت علينا بعزيز. قالوا بابا لبا يا شعيب والله كما لي nínú àpẹẹrẹ àkọ́kọ́ téèyàn mọ̀ wípé ẹni yìí ń bá ẹni yìí jà ó kọ yìí tọ́lọ̀ ń bá fún ó kọ́kọ́ yọgbó mẹ́rin. Ya Shu'aib. wọ́n là mà ya Shu'aib bí ẹlòmíín náà ti ń là mọ́ mùdíwù lónìí. Allah. pé ó kọ yìí ẹ kọ́kọ́ yọ torí pé àwọn ẹ̀ka ti dúndùn pé kẹ́lìmọ̀ mùdíwù yìí gbogbo alẹ́ ẹ̀ka jọmọ́ ẹjọ́ bẹ́ẹ̀. Allah. èyí ni a bá ti nílé kéwú mùdíwù lẹ́yìn ọkọ̀ mọ̀jọ́ sọ wá sí pé wọ́n nìkan ni wọ́n ń dákọ̀ wọ́n bá ti dákọ̀ mùdíwù báyìí àfi wọ́n nìkan. Ya Shu'aib. wọ́n wá kọ́kọ́ la ọkọ̀ mọ́ náà wọ́n wá ń sọ tí ń ṣe wọ́n àti tí ń dùn wọ́n. Ma nafqahu kathiran mimma taqulu. wọ́n pín sí méjì bí àwọn ẹ̀ka jẹ́wọ́ máa nafqahu kathiran mimma taqulu ọ̀pọ̀ nǹkan tó máa ń sọ àìgbọ́ yé ọ̀nà ẹ̀ dín. Allah. Allah. ọ̀tọ̀ ní bá a ti mọ bá ti máa ń ṣe tẹ́lẹ̀ àwọn jìnnà ni wọ́n ti lọ lè mú ọwọ́ wa làákà ìwà ògbé tó ń wí yìí àwọn kan lọ bẹ́ẹ̀. Ma nafqahu kathiran mimma taqulu. àwọn kan lọ síbi wípé máa nafqahu kathiran mimma taqulu ògbédè. Allah. àìgbédè òjá gbọ́n tó ń wíyé. Allah. Ànábì Shu'aib ni wọ́n sọ fún jọ́nà. Ma nafqahu kathiran mimma taqulu. ọmọ yìí oníjọ́jọ́jú táwa ẹni tó sọ pé mo ti wò gbọ́dọ̀ bá lé mi. wọ́n ti sọ fún Ànábì Shu'aib náà pé kò gbédè. Allah. àìgbédè òjá gbọ́n tó ń wí. Allah. bí ìbá ṣe bẹ́ẹ̀ ni ní ohun tí ń hàn yìí 2026 bí ẹni mo ti wò gbọ́dọ̀ bá. Ma nafqahu kathiran mimma taqulu. sákòókò lábá tí wọ́n sọnù ni. Allah. sẹ́kẹ̀jì lábá tí wọ́n sọnù ni. Allah. sẹ́kẹ̀ẹ́ta tí wọ́n sọnù. Allah. òun kọ́. Allah. bàbá ẹlòmíì tóun náà jáde ẹ̀yìn tí wàá pa èmi ìwọ náà ìníwọ náà àṣé òwe lábá kan bẹ bó ti dáa tó lábó ní fákìdù ṣe ìláyọ̀ ọ̀tí ẹni tí ò ní nǹkan ò lè fún yẹn bó ti dáa tóun ó ní exception. Allah. ìjọ tẹni tó ní làákà ìtáyé mọ̀ ìjọ tó bá kọsẹ̀ tó fọ́nbù tó fọ́kọ̀ ọ̀fù. Allah. ẹ wàá rí ẹni táyé ti mọ̀ pé eré eléyìí kì í ṣe ayé ìròyìn nítumọ̀ tẹ́lẹ̀ náà o òun náà sọ pé àwọn ẹsẹ̀ nǹkan báyẹn tó bá dijọ́ mi wàá ṣe báyìí ìwọ táyé rẹ ti rí báyìí. Ma nafqahu kathiran mimma taqulu. wọ́n là gbọ́n tó ń wíyé. Wa inna lanaraka fina da'ifan. a sì ti rí ọ wípé àgbà ti dá ààrẹ ó ti lẹ ìdá mélòó ló fẹ́ jà mọ́. Naraka fina da'ifan. èèyàn mélòó ló fẹ́ fún lésì mọ́. Fina da'ifan. jàgídíjàgan mélòó lágbàlagbà lè fà mọ́ a fẹ́ tàtà kó ti dàgbà yìí a fẹ́ wọ ààrẹ. Fina da'ifan. wàláwọ́lá àtúkàlà ọjà múnáàkà. Walaula ra'atuka larajamnaka. àwọn ajẹ́wọ́ ń tán fẹ́ ṣe. láwọ́lá àtúkà tí kì í bá sọlá àwọn ọmọdé kí ó tọ́pọ̀ lẹ́yìn rẹ̀ táwọn yìí. Laula rahatuka. tí kì í bá sọlá àwọn ọmọ ogun tọ́pọ̀ lẹ́yìn rẹ̀ yìí ni. Laula rahatuka. tí kì í bá sọlá àwọn tí wọ́n ti tán sára rẹ̀ tó ṣe pé bàbá la fẹ́ gbégbèsè kan wọ́n jáde sí wa láàrọ̀ jàmùnáàkà àbágbàjọba lọ́wọ́ rẹ̀. Larajamnaka. ìjọba ni wọ́n fẹ́ gbà. La ilaha illallah. wọ́n sọ fún Ànábì Shu'aib ibn Jona. La ilaha illallah.
àṣegbólóhùn tí ọlọ́run fi yọ anabi Shu'aib òun náà ni ó fi yọ mùdírù kalima láwùlá nínú àwọn àdáwàtú ṣáùtì lẹ́tí látẹ̀jìsímù wọ́tù fi dùmùtìná àlìjàwábì líwùjúdì ṣáùtì láwùlá lópin ìgbà tí àwọn ọmọ ilé kéwú bá ṣe mẹ́. rahatuka lárọjà múnáka. lópin ìgbà táwọn ọmọ ogun bá ṣe mẹ́. lárọjà múnáka. lópin ìgbà táwọn olólùfẹ́ bá ṣe ń bẹ lópin ìgbà tí àágùn ajé adama nílẹ̀ Yorùbá yìí tó ń kálukú bá ṣe ń jẹ̀gbádùn ẹ̀ tí ò bá ti gbẹ láwùjọ náà kà òkè náà ni wọ́n máa wò ó ọ̀lẹ́yẹ mú. ọlọ́mbà wa kẹ́ alórí. bàbá tó sọ àdéhàn ńlá. èèyàn ńlá. sàlékún ìṣọ́ mùdíhù Habibullah fa. ọlọ́run bá wa kẹ́ alórí. bàbá tó sọ àdéhàn ńlá. sàlékún ìṣọ́ mùdírò Habibullah fáwa. kéwà dámẹ́sà làwa ké ló sọ àdéhàn ńlá. kéwà dámẹ́nà làwa ń lò àwa oníyàlá ìmọ̀. kéwà dámẹ́sà làwa ké ló sọ àdéhàn ńlá. kéwà dámẹ́sà làwa ń lò àwa oníyàlá ìmọ̀. Habibullah oníkú Allah oníkẹ́. Gbogbo aṣẹ́wọ̀ Adam bàbá làwọn jẹ́mi. Allah Habibullah. Ẹ̀kọ́